no show. See no show. We are here for you. Opportunities that you'll be learning and gaining all is fine. Welcome back to Tinu Tino's show. We are still here at Jenwola Market. Keep watching. Báwo ni a ṣe lè dá ọkọ̀ ajínigbé mọ̀? Ọkọ̀ ajínigbé, àwọn èèyàn lè sọ pé èèyàn ṣe lè dá àmọ̀ bọ̀. Ọ̀rọ̀ tẹ́mi kan máa sọ ni pé opportunity wà kéèyàn máa wọ park, kéèyàn máa wọ mọ́tò park, ó dà. Tó jẹ́ pé ó sì tún ṣe, ó tún máa ṣe èrò láǹfààní because kéèyàn wọ ọkọ̀ ní park. Àwọn kankan máa ń ṣẹlẹ̀ bíi pé tèrò bá sọ mọ́tò nù tó bá lọ wọ àwọn construction mọ́tò ó lè fa kó má rí èrò rẹ̀ but tó bá jẹ́ park kátẹ̀kó jẹ́ pé ó ṣẹlẹ̀ especially àwọn tó ń lọ interstate tó bá débi tí ń lọ wọ́n á láǹfààní láti ní kan send àwọn èèyàn wá sí park yẹn pé àwọn mọ́tò ń bí báyìí lánàá nǹkan báyìí dẹ̀sẹ̀lẹ̀ so ara àwọn ìwé manifest tá kọ fún ẹ ibẹ̀ làwọn máa lọ go through tá fi mọ pé this mọ́tò ti ẹni yìí wọ̀ ni tàdé máa arrange ẹrù ẹ̀ fún. Talk about Lagos State. Wọ́n fún wa ní sọ́pọ̀tà gidi gan. Bẹ́ẹ̀ àdúrà wa ni pé èyí tán ti ṣe kán mọ́ dàwọ́ dúró bẹ́ẹ̀ kán yìí tún máa fún wa ní àǹfààní lórí rẹ̀ lọ. Kán tún máa fún wa ní ìrànlọ́wọ́ because wọn ò lè ṣe tán. Bẹ́ẹ̀ ara àwọn tán ṣe táwa náà dẹ̀ ti mọ̀ pé àṣì fún bẹ́ẹ̀ a fún wa ní kudos. Kan dẹ̀ mọ́ dàwọ́ dúró kan tún máa fún wa sọ́pọ̀tà fún sọ́pọ̀tà lọ lórí rẹ̀. Ẹni tó yẹ kó ti ṣe fún wa náà ni pé especially irú tí gọ́ọ̀mẹ̀ntì ó yẹ kán ní bí àwọn mọ́tò tán máa kó fún wa especially àwọn interstate báyìí tó máa jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì mọ́tò tó yìí jẹ́ pé àwa la máa bá ṣe máa máa irú àwọn orin yẹn tán bá lè tún ṣe fún wa. A wúlò gidi gan. Tí bá jẹ́ Nigeria president transportation tẹ̀ ń wò yẹn ó jẹ́ opportunity tó yẹ kí ìjọba fún wa ní fún sọ̀pọ̀ lórí rẹ̀ because látara wípé tán bá kó mọ́tò fún wa owó mọ́tò máa wálẹ̀ ó ti yé yín a ti mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì mọ́tò ni ó máa yàtọ̀ sí títí wa. First thing ta fẹ́ kí ìjọba ṣe fún wa òun ni ọ̀nà. Ọ̀nà Nàìjíríà yìí ọ̀nà wa worse especially Sàgámù road to Ìjẹ́bódè ọ̀nà yẹn ò dáa rárá so tán bá lè kọ́ bá wa ṣe yẹn in fact inú wa dùn ọkọ̀ agbọ́n abalẹ̀ gbogbo àwọn mọ́tò wa tó ń lọ wọ́n á máa lọ láyọ̀ wọ́n á máa bọ̀ láyọ̀ ìtí mọ́tò máa fi lọ tó máa takùn náà sometimes ẹ bá kàn sọ pé mọ́tò ò da ìjọ kí ni first thing tó kọ́ ń ba mọ́tò jẹ́ this road at least Sàgámù road tẹ́yìn wò yìí one tí mọ́tò tó bá lọ tó bá dé ọlọ́run nífẹ̀ẹ́ ni ọ̀nà ò da rárá. Sẹ́rí gbogbo nǹkan tá à ń wò ní Nàìjíríà lọ́jọ́ ti ni tá à ń fi sọ pé mọ́tò wọn mọ́tò wọn fine owó epo òun ni number one ó jẹ́ ọgbẹ́ ọkọ̀ fún wa fún àwọn ọmọ Nàìjíríà tó gbogbo bẹ́ ṣe ń bèrè rí pé mo kàn ń wò mí ìsọ̀wọ́ kan owó epo ni number one tí àwọn ìjọba lè bá wa dẹ́ òpin yẹn wálẹ̀ sẹ́rí ẹlòmíín wà owó tó máa fi jẹun òun ló máa fi wọ mọ́tò. Ẹ wo ọlọ́run máa wà púpọ̀ pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà nítorí ọ̀rọ̀ Fulani expert ẹ dárúkọ yẹn gangan ni ó le jù báyẹn sì nítorí wọ́n ń pariwo pé àwọn ọmọ Yorùbá burú mọ́là ṣe kínní kan yíbò náà gbé tí ẹ dé ẹ jọ Yorùbá àti Yíbò lọ rí sọ ẹ jọ wọ́n tán jẹ́ Fulani gangan kí wọ́n ṣe fún wọn kò sí ìgbésẹ̀ tán gbé sórí ọ̀rọ̀ Fulani Yorùbá àti Yíbò lọ ń pariwo ẹ jọ tẹ bá lè bá wọn bẹ àwọn ìjọba wa yìí àwọn Fulani gan àwọn gangan ni problem Nàìjíríà báyìí. Ẹ ṣe first thing tí bá jẹ́ Nàìjíríà president nítorí wọ́n ní fàbẹ́rẹ́ gúnra ẹ̀ kò tó fi gan ọmọ ẹlòmíì wàá kọ́ wo ipò tó wà wàá wo tiẹ̀ kó tún ro àwọn tọmọyàn ti mẹ̀kúnnù tó ń bọ̀ lẹ́yìn ni pé one first thing owó epo máa kọjá wálẹ̀ two ọ̀nà wa tí ò da three àwọn ọmọ skul tẹ bá wọ skul nsìn àwọn ọmọ èmi ìlẹ̀ lẹ́lọ́ ń jókòó sí o kò sí ìjókòó tán fi ń jókòó kò sí nǹkan kan àwọn ọmọ èmi ń sọ fún aṣọ ẹ̀ máa ti ya lẹ́yìn ọmọ èmi ò tí ì rówó oúnjẹ jẹ ẹ̀ máa ní kí àwọn ọmọ máa mú wá kán máa ṣe kí ní kan wọ́n máa ṣe wọ́n fẹ́ ṣe kí ní kan skul ẹ̀ jọ ń tọrọ lọ́hùn ìjọ ọ̀la fẹ́ ṣe gbogbo yẹn dà that's my point. Tino
shout.